gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí o kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú òǹkà yín dáadáa kẹ́ máa mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lọ. ló bá tán ẹ mọ̀ ibi tó tún dùn sí iléeṣẹ́ kan tó ń jẹ́ Remimatics ọkọ̀ làwọn ń ta àwọn ọkọ̀ bọ̀gìnì wọ́n ní tẹ́ bá lè lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí wọ́n máa fún yín ní ọkọ̀ bọ̀gìnì wọ́n ti fún yín ìyẹn náà dáa ó sùn tẹ́ bá wà ní 1,100,000 wálẹ̀ lẹ́yìn ètò yìí tí ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá à á fún yín nílọ́po owó lẹ́ẹ̀mejì. ó múnú mi dùn. ó múnú yín dùn tẹ́ bá ṣe pé ẹ fòyìnbó bí ọ̀pẹ rẹ̀ tẹ́ wà ní 10,000 tẹ́ sì níbèrè ilẹ̀ àní kẹ́ máa mú 10,000 lọ. ó bá mi lára mu. tẹ́ bá ní kò bá yín lára mu pé ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín àwa ni kẹ́ máa dáhùn wọn bẹ́ẹ̀ ṣe ń dáhùn wọn owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè. ìyẹn náà dáa. ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ náà ní àwọn ọ̀rọ̀ àfiwé láti máa sọ ó dáa ó sunwọ̀n ìyẹn kí náà tún sọ ìyẹn náà dáa ẹ kúṣẹ́ ẹ sọ̀rọ̀. ẹ ṣeun. àwọn abala tá à ń wò yìí ni àwọn tí wọ́n ń ṣe ọtí ọmọlúàbí Gobeg àwọn ni wọ́n ṣe agbátẹrù abala yìí tá a bá ti ń lọ ẹ bá ti parí ètò àfún yín ní ẹ̀bùn tán ní ká fún yín. ẹ ṣeun. kí ló kọ yín. Olúwọlé Ọláyínká. láti ibo lẹ ti wá. ìlú London. níbo lẹ ti wá ní orísun yín. ìlú Èkó. Iléṣà ní orísun mi. Iléṣà ní orísun yín. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ìlú Èkó ni ẹ̀ ń. ni mo wà báyìí. lẹ́wà báyìí. ó dáa iṣẹ́ ò lẹ́ ń ṣe. olùkọ́ ìṣirò. ó dáa ṣé ti ṣírò owó tẹ máa mú kúrò níbí. 1,000,000 kan. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́. ó tọ́jú mélòó tẹ́ ti lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. ó kọjá 20 ọdún. ó kọjá 20 ọdún. ìyẹn ni pé ẹ máa fọ Gẹ̀ẹ́sì bí àwọn ìnìtìnìtì. mo ń gbìyànjú. ẹ jẹ́ wo bí àwọn yín ṣe lọ sí ẹ sọ́nà. tá a bá parí ètò. èmi mo ní kẹ́ sọ. tá a bá parí ètò. lẹ máa ṣe kí ni. ni mo máa fọ́ sí yín. ó dà ẹ fún wọn ní ìbẹ̀rẹ̀. ẹ ṣeun. ìbéèrè kelo ẹ jẹ́ wo. 2,606. parí òwe yìí. ẹ mọ́ kú ojú òpó dí. Olúwa ṣeun Olúwa ṣeun o. ẹ tì mí síwájú díẹ̀ olóòtú. àbí ẹni kì í tì yí síwájú. ẹ mọ́ kú ojú òpó dí. ojú òpó dí. owó yìí ti parí already. bá mi yọ already. owó yìí ti parí yìí. ẹ mọ́ kú ojú òpó dí. kí ni ojú òpó. ojú òpó. ẹ mọ́
eku, ojú ihò, ọ̀nà, àbí ó lè jẹ́ ojú ihò, ó lè jẹ́ ọ̀nà àbáwọlé sínú ihò, ihò. Wọ́n á sọ pé ẹmọ́ kú, ojú òpó dí. ẹmọ́ kú, ojú òpó dí. Àfẹ̀rẹ̀mọ̀jó kú, ẹnu ìsà ṣòfò. Àfẹ̀rẹ̀bòjó kú, ẹnu ìsà. Ìsà kí ẹnu ìsà, ẹnu ihò. ẹnu ihò ó ṣòfò. Ẹ ṣé. Ṣé ó yé yín? Báwo ló ṣe yé yín sí? Baálé ilé kú, ilé dahoro. Ó dùn, ó dùn. Okòólélẹ́gbẹ̀rin ó dín méje. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin ọ̀gọ́ àti ọ̀gọ̀? ọ̀gọ̀? ọ̀gọ̀. Ọ̀gọ́, ṣé ẹ mọ ọ̀gọ́? ọ̀gọ̀. Wọ́n ní Yorùbá ní ọ̀gọ́ ta ọ̀gọ̀ ò tà, owó aláàrú àpé. ọ̀gọ́ nìyẹn. Ọ̀gọ́ nìyẹn. Bí kan sọ, ó yá. Ẹ mọ̀ ọ̀gọ́ tà, ọ̀gọ́ ò tà, owó aláàrú àpé. Ọ̀gọ́ yẹn ó jẹ́ igi tí bí ọmọlanke. Bẹ́ẹ̀ni, ìyẹn ni ọ̀gọ́. Kí wá ni ọ̀gọ̀? ọ̀gọ̀. Ẹ ràn mí lọ́wọ́. Wọ́n fi ń sebẹ̀. Ní ayé àwọn bàbá wọn máa ń dìtà. Àbí? Dídì nǹkan yẹn ni wọ́n ń pè ní ọ̀gọ̀. Irú? Rárá, mo mọ̀ pé wọ́n dirú tà náà ni. Rárá. Nǹkan àádùn náà ni, ó máa ń jẹ́ kọ́bẹ̀ dùn. Ògìrì? Rárá, yàtọ̀ sí ògìrì. Kí ni nǹkan tó wọ́pọ̀ jù tí wọ́n fi ń jẹ́ kọ́bẹ̀ dùn? Iyọ̀. Bí wọ́n ṣe ń kó iyọ̀ jọ yẹn tí wọ́n ń di iyọ̀, ìdí iyọ̀ ní ọ̀gọ̀. Ẹ ṣé olótù. A fún yín iṣẹ́ rí pé fún wọn. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó lé mẹ́rin. Kí ló sọ? Sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ ohùn orí rẹ̀ jẹ́ dòdòre. Dòdòre. Ẹ jẹ́ kí dòdòre. Sorry. Dámi yọ sọ́ọ̀rì yẹn. Do-re-mi. Do-re-mi. Do-re-mi fa sol láti do. Do-re-mi. Do-re-mi. Fa sol. Ẹ fìyẹn lẹ̀. Do-re-mi. Fa sol. Do-re-mi. Àfikún. Do-re-mi àfikún. Márùn-ún. Péré. Àfikún. Àfiwé. Do-re-mi àfiwé. Àfiwé.
Ó sá lọ. Ó sá lọ. Ó wà lára ẹ̀ mímíre. Ṣé kí n fi lẹ́yọ̀ kan? Ẹ ṣé. Àtijọ́. Àtijọ́. Dòrèmí. Ẹ ṣé. Ó kù méjì. Àtijọ́. A ti sọ àfiwé. A ti sọ àfikún. Àfikún. Àtijọ́. Ẹ ti sọ téèyàn bá fẹ́ lọ sí ilé ìjọsìn ó ní àwọn ètò tí wọ́n máa ń ṣe tí ó jẹ́ wípé ìsọjí dòrèmí ó kù méjì àbí ẹyọ kan. Kí ni ìsọjí wọ́n ní kíní àpamọ́. Kí ló dé orú mu yín ni àpamọ́. Ìbéèrè 4,800 ó yá. Kí ni Yorùbá ń pè ní kíní yìí? Kí ni flask? Ṣágo. Bẹ́ẹ̀ni. A ní ṣágo ń búgò. Ẹ pẹ̀lẹ́. Yes. Ẹ má kí mi. Ẹ má kí mi. Ẹ má kí mi. Ẹ fi mí lẹ̀. Kí bá kí yín. Ẹ ní sùúrù kí má kí. Ọmọlúàbí ni mí. 4,800. Ó dáa. Dárúkọ 5 tí a lè sọ ọmọ àbíkú ní ilẹ̀ Yorùbá. Dúrójayé. Dúrójayé. Kòkúmọ́. Kòkúmọ́. Wẹ̀yìnwó ńkọ́? Wẹ̀yìnwó má sùn lọ́rùn. Dúrójayé. Kòkúmọ́. Kòkúmọ́. Dúrótìmí. Dúrótìmí ó di 3. Má lọ mọ́. Má lọ mọ́ ó di 4. Jídé. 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 Àgbà òṣèré kan ni. Kò sọkọ́. Ṣẹ̀rí tó bá yẹ ní àárọ̀ yín lọ́wọ́ ẹ ṣé. Kí lẹ sọ? Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-ó-lé-9. Pa òwe 5 tó ní ẹja nínú. Ẹja ń bá kàn. Ṣé òwe nìyẹn? Àkànlò èdè nìyẹn. Tó ní ẹja nínú. Ẹja. Ríru ọlọ́gbọ́n dorí ẹja mú. òmùgọ̀ dèrò ẹ̀. Òmùgọ̀ dèrò ẹ̀ mọ́. Ó dé ní. Ó dá ẹ̀pà 3. 3. Fún ẹ̀pà 3. Ẹja. Tó bá ní kíní kan omi ẹja. Ṣé ẹ lè ràn mí lọ́wọ́ ní olóòtú? Èyí tá a ṣe.
tí a bá ní omi ló máa ṣe ẹja jiná à á sọ pé rọ́ ni. ó di méjì. Omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀. ó di mẹ́ta. ó kù méjì. Mẹ́ta ó dà mọ́ ni ó dà. mẹ́ta olótù. ó yá. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó dín méjì. ó dín méjì. Bẹ́ẹ̀ ni. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Àbẹ̀tú. Dodore. No. Àbẹ̀tú. Bá mi yọ náà yẹn. Ẹ pẹ̀lẹ́. Ṣẹ́rí, bàbá mi, téèyàn bá kí ṣọmọ onínàkúnà, owó sì kì síbi o. Owó kì síbẹ̀. Téèyàn bá fẹ́ ṣòwò. Ó tó ralẹ̀. Níbo? Lúlẹ̀ṣà. Èwo ni kẹ wá máa èwo ni gbogbo yẹn ibo Lúlẹ̀ṣà lélẹ̀ tí máa ralẹ̀. Lúgbògí. ní Àbẹ̀tú. Dòdòrè. Àbẹ̀tú. Ṣé mọ̀? Mi gbọ́ rí. Ẹ gbọ́ rí, bá mi yọ. Ẹ dúró. Kí a bẹ èèyàn. Tú. Àbí? Ká bẹ èèyàn. Tú. Àbẹ̀tú. Tí n bá gbà ṣé ẹ máa. Máa dá oyin padà. Àbẹ̀tú. Àbẹ̀tú. Ká bẹ. Ṣé mo jánà? Ká bẹ. Kéèyàn bẹ. Rárá. Ká bẹ ènìyàn. Kò ní ṣe pẹ̀lú èèyàn. Àbẹ̀tú. Broke. Òun ni àbẹ̀tú. Kéèyàn má lówó lọ́wọ́. Ó ń ṣe broke. Omi. Odò kékeré. Òun ni àbẹ̀tú. Àbẹ̀tú. Mi gbọ́ rí. Ẹ ṣáà mọ̀ ní Gẹ̀ẹ́sì broke àbí? Ẹ̀yin tẹ́ gbé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó dín mẹ́ta. Parí òwe yìí. Àtira ìbọn. Kòtó àtira ẹ̀tù. Yorùbá lé o. Kí ló lé ń bẹ̀? Àtira ìbọn. Kòtó àtira ẹ̀tù. Àti gbéyàwó lẹ́jọ́. Owó ọbẹ̀ ló ṣòro. Kí wàá ní ẹ parí òwe yẹn? Àtira ìbọn òtó àtira ẹ̀tù. Àbí? Ṣé òwe yẹn yé yín? Àtira ìbọn. Kòtó àtira ẹ̀tù. Kòtó àtira ẹ̀tù. Àtira ìbọn. Kòtó àtira ẹ̀tù. Bá mi yọ. Àti gbéyàwó. Yàrá. Ọjọ́ kan là ń ràbọn. Ọjọ́ kan ojoojúmọ́ là ń rẹ ẹ̀tù. Àbí? Àti ra ọkọ̀ bọ̀gìnì yìí àti ra G-Wagon kò tó àti lo G-Wagon. Ọjọ́ kan lèèyàn ra G-Wagon ṣùgbọ́n epo lọ òun dẹ̀kẹ̀rẹ́ 1,000 lówó oṣù. Owó tó fi ra G-Wagon kò bọ́ sí lọ́wọ́ ni. Láti jẹ́ kó ro epo kún G-Wagon lásán 1,50 ó sì ń yájú. Ó wá lọ ra G-Wagon. Àti ra ìbọn ẹ̀ ó dà ó ríra ṣùgbọ́n kò tó àti ra ẹ̀tù. Ọjọ́ kan là ń rà bọ́n ojoojúmọ́ là ń ra ẹ̀tù. Tí ọwọ́ G-Wagon bá ṣe kárá sínú omi ó rọkọ̀ mí o. Àbí? Ó yá ìyẹn ni wípé kéèyàn máa ṣe nǹkan ní nǹkan tó ká nǹkan tí agbára ẹ bá ká ni kò ṣe
kó má sọ sáré ṣé bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n. ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀. okòólélẹ́gbẹ̀rin-ó-lé-mẹ́fà. Pa òwe 5 tó ní ojú nínú. Ojú ẹni máa là á rí ìyọnu. Ojú ẹni máa là á rí tó. Ojú ẹni máa là á rí ìyọnu. Gbogbo ẹ̀ 5. Kójú sí 2. Ojú ẹni máa là á rí ìyọnu. Kíkiní kan máa gbogbo ojú máa rí bí gbogbo ara lógún ẹ̀. Ojú lalákàn fi ń ṣọ́rí. Ó di 3, ó kù 2. Olófòfó, o tí ràn mí lọ́wọ́ o. Èyí tó ń ṣe yìí ńkọ́ wò. Ojú lọ̀rọ̀ wà. Ojú lọ̀rọ̀ wà. Ṣọlọ. Orí wo nìyẹn? Ojú lọ̀rọ̀ wà. Kàjọba. Ta ló kọrin yẹn? Lágbájá. Ṣé Lágbájá ni? Mi ò mọ̀. Ẹ mọ̀ torí pé kí ló dé tẹ́ ẹ mọ̀? Mi ì mọ̀ ẹni tó kọ. Ẹ mọ̀ orin ni. Orin wo lẹ fẹ́ràn jù? Fẹlá. Fẹlá. Ẹ kọrin Fẹlá kan fún wa. Gbogbo orin Fẹlá bí òyìnbó ló fi kọ. Bí òyìnbó ló pọ̀ jù nínú orin Fẹlá. Pàṣán tó máa fi nà ẹ òlùyẹ ló ń jẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ kọ lọ́nà tí ò bá ti sí òyìnbó. Ṣàkàrà òlòjé. Tí ò bá ti sí òyìnbó nínú ẹ̀ máa kọ́. A ti kọ mélòó? 4. Ó kẹyọ kan. Ó dẹ̀ wá wọ́n gbé wá ń sìn. Ojú lọ̀rọ̀ wà a ti sọ yẹn. Igi gogoro má gún mi lójú. Àtòkèrè láti lọ. Láti lọ. Ti pé. Ó ga. Ó yá. okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-ó-dín-mẹ́fà. Kí ni ẹ̀gùn àti kẹ̀gùn túmọ̀ sí ní èdè Yorùbá? Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé. Ṣé máa mú mi? Rárá. Ẹ máa jẹun. Ẹ fi mí lẹ̀. Ǹjọ́ ìyìnmínú. Ó dáa. Kí ènìyàn gẹ̀gùn. Kẹ̀gùn. Ẹ̀gùn. Ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Ṣé wà? Ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Mo sọ fún yín pé mo ò sọ. Mi ò mọ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ni. Ó yá. Ṣé ẹlẹ́gùn ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀? Rárá. Ẹ̀gùn. Kí ni ẹ̀gùn? Èèyàn gẹ̀gùn. Ṣé mọ̀ pé èèyàn tí n bá fẹ́ mú yín wá ní mo lọ lúgọ láti mú èèyàn kan bí láti ká èèyàn kan mọ́, ṣùgbọ́n tẹ́ bá kẹ̀gùn fún ẹ lọ kẹ̀gùn fún ẹranko. Kíyàn dẹ nǹkan sílẹ̀. Kéèyàn ṣọ́ pa. Ṣọ́ pa olófòfó. Yọ. Kí n ṣọ́ pa olófòfó. Olófòfó mi. Kẹ́gùn. Kéèyàn nǹkan tí mo ti sọ fún yín. Ṣọ́. Kéèyàn rárá ẹ má kọjú sí mi. Ẹranko lèèyàn ń kẹ́gùn. Èèyàn lè lúgọ féèyàn. Ó dà. Ẹ ṣé. Ó ti pa. Ó ti tán. Ẹ gbìyànjú. Téèyàn bá kí í ṣọmọ onínàkúnà eléyìí
gbogbo wa táwa ń bí a fi jẹun ayọ̀. bẹ́ẹ̀ ni. tó bá tún dọ̀la gan-an àtúnjẹ míì. ó dáa bá mi gbé sókè. mo sọ fún yín pé àwọn ọmọlúàbí ni wọ́n ní ká gbé eléyìí fún yín wọ́n ní kẹ́ fi ṣara rídìn. ó dáa àti ife ìmumi yìí náà pé kí ẹ máa fi ẹrí bí èmi ṣe ń fa tèmi. ẹ ṣe. kẹ́yìn náà máa fi mu omi àti ìwé láti máa kọ nǹkan ni ó wà ń bẹ̀. ẹ ṣe gan ni tẹ́ wá o àdélébáre láṣẹ Èdùmàrè o ṣe mọ̀ pé nǹkan le ní orílẹ̀-èdè wa báyìí n mọ̀ pé ẹ ti máa ran àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi ṣùgbọ́n kẹ́ túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ nítorí àwọn tí a bá tọ́ àwọn ọmọ tí wọ́n ní ẹ̀tọ́ báyìí àwọn náà máa di wàhálà sí wa lọ́rùn tí ó bá di ọjọ́ ọ̀la bó jẹ́ èèyàn kan ni bó jẹ́ èèyàn méjì tẹ̀ra bóyá ní ibi tẹ́ dàgbà sí ọmọ ìyá Sàlámọ́ ń kọ́ ibo ló wà ó má wà ní ibi kan ibo ni ilé ẹ̀kọ́ ẹ̀ wà ó wà níbi báyìí báyìí ní sanwó fún ẹ gangan ṣùgbọ́n tó bá ti di àkókò tí wọ́n fẹ́ máa san owó ilé ẹ̀kọ́ ẹ jẹ́ kí n mọ̀ máa san síbẹ̀ kí o lè ní ẹ̀kọ́ tó pé ó jẹ́ 2 lẹ́mú bó jẹ́ 3 bó jẹ́ 4 ìyẹn á tún kúrò lára àwọn tó máa di ìdààmú fún wa lọ́jọ́ iwájú tí ẹ bá ṣe bẹ́ẹ̀ táwọn ṣe bẹ́ẹ̀ táwọn ṣe bẹ́ẹ̀ àwọn tó máa dìdààmú fún wa lọ́jọ́ iwájú á dínkù ẹ jọ̀ọ́ ẹ mọ̀ wọn tó ń pè ní adékòdèrè. bẹ́ẹ̀ni. kò ń ṣèkó nìkan nìyẹn ń dé tó ń dèrè o èèyàn lè dé London dèrè o kí ni tiwẹ̀ tó débi tó ń lọ. ó gbàgbé lé. ó kàn gbàgbé ó di èrè tí ò rántí ibi tó ti ń bọ̀ ẹ jọ̀ọ́ ní òrèkóòrè ẹ jọ̀ọ́ ẹ máa rántí àwa tá a wà ń bí o kẹ́dẹ̀ ṣe nǹkan tó tọ́ fún ọ. ẹ ṣé gan ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣe ètò yìí ní ayọ̀ àti àlàáfíà ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ìṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ wọ́n ti fún wa lórí ọ̀fẹ́ láti ṣe léyìí àtúmáṣe míì láṣẹ Èdùmarè tí ẹ bá fẹ́ gbọ́wọ́ wa ní orí ètò yìí àbí ẹ fẹ́ kópa ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ fi wò wá ní sáà yìí Ọlálékan lórúkọ mi èjì ọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdọ̀rú ọ̀dọ̀ fi bọ àlédè jí ọba ó dìgbà míì ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí kamari mama sẹ́yìn bó kamari máa sẹ́yìn bóńbí kamari mama sẹ́yìn bó máa sọ̀yìn bó máa ṣe sọ̀yìn bó kálejò máa lo èdè mi ni ó sọ. máa sọ̀yìn bó.